bí mo ṣe sọ̀rọ̀ náà ni ọmọ mi mọ́ sí lò ó yóò jẹ́ fún ọ ti jẹ́ fáwọn ará síwájú. Bàbá o. Bóò ni ọmọ mi. Dáadáa ni. Bẹ́ẹ̀ ni bàbá alómi àtọmọ kan lájọ ń ṣeré ìfẹ́ àfọmọ́ rẹ̀ ti gbà fún mi o màá máa fún lówó tí n bá ti lo oko tí n bá lo odò owó tí n bá pa òun náà mò ń kó fún ọwọ́ àpòpé ká ṣe tibítibí yà máa mórí bọ́rọ́ yóò máa sá yóò máa ṣe gbogbo ẹ mọ ọgbọ́n àrékérekè o. Kí wàá lọ fẹ́ ń ṣe fún ọ. mi lóògùn àmúdó ni. Kí ni a kò rí ṣe ń lé ekú mélòó rú ẹ̀ ń bọ̀ nù. Yóò jẹ́ fún ọ mo jogún òkà ẹ̀ lọ́wọ́ àwọn bàbá ńlá mi sórí òkà tó ń wé yìí ó fi ọwọ́ ni níjọ́kíjọ́ tó bá ti rọ́mọ tá à ń sọ yìí súrípò fi kàn ó dẹ̀ ní sórí rí ohunkóhun tó bá fi ọmọ ṣe fún ọ ni ọmọ ṣe ọwọ́ àlàáfíà rẹ̀ dà nípò fi kàn. ní bá ti fi kàn gbogbo ohun tí bá ní kó ṣe ni ó ṣe pátápátá dọ́gì nǹkan. gbanú gba lẹ́yìn. inú ṣe fi sẹ́nárì náà yóò gbà èmi má kàn pa ẹ sí bàbá. bẹ̀rẹ̀ sí Selimo ìkó bẹ̀rẹ̀ ìwà dàbá ìkórè ọ̀gbọ́n. bàbá o ẹ rọra sà. bó ni ọmọ mi. dáadáa ni o. ẹja ń bá kàn. a kàn ní o. lóòótọ́ kí ni. nítorí nípa ìṣe mo kàn fi gbá báyìí. o ní o kò sí nǹkan tí n ṣe fọmọ tán mísánárì dọ́gì káwọ́pẹ́ gbogbo ẹ̀ ni mo ṣe náà lẹ́sùn gbalaja gbogbo ẹ̀ mo gbẹ ìwọlé gba wájú wa mo dá gbogbo ọbalẹ̀ ọba jẹ́. káre. kẹ mọ wá kí n bá parọ́ fún wà lẹ́rẹ̀ẹ́ lè gbàgbé ìbálẹ̀ ọmọ yẹn mo bá ń lé. mo já ìlọ́kàn èmi. ó tún sí kùkẹ́kùkẹ́. mo jẹ́ kúkẹ́kúkẹ́. láìláì. ẹ ṣe o. ìfà ó gbé ọ. àmì o àṣẹ. Ìwọ. Are you playing? Bàbá mi, ṣé mo jọ́ tí mo tẹ́ ẹran mi iṣẹ́ tí mo sọ fún yín pé nìkan fipá tipá bá mi lò pọ̀. Ọkùnrin yìí ni. Bàbá ó dàbọ̀. Tó a bá lọ. Ó dẹ̀ ní sórí. Ìwé ìmúrintì lágbẹ̀dẹ. Ilé ẹjọ́ gbẹ sí mi. Jesus. Ìwọ. Tí a ta, wọ́n fi ọgùn sẹ́ni ibi tó lò sẹ́mi ayé ẹ̀ parí sínú.